Touch my body, my soul, my spirit. Breathe on me. Touch my body, my soul, my spirit. Breathe on me. Lay your hands on me, dear Lord. Breathe on me. Lay your hands on me, dear Lord. Breathe on me. Thank you, Jesus. Touch my body, touch my soul, my spirit. Touch my body, my soul, my spirit. Jesus, lay your hands on me. Dear Lord, breathe on me. Lay your hands on me. Hands on me. Dear Lord, breathe on me. Thank you, Jesus. Thank you, Lord. Touch my body, let it respond to you. Touch my heart, I wanna love you more. Thank you, Jesus. Touch my body, Touch my body. let it respond to Let it you. respond to Touch my heart, I wanna love you more. Lay your hands on me, Yes. lay your hands on me. Thank you, Jesus. Dear Lord, breathe on me. My spirit, breathe on me, Jesus. My soul, my spirit, breathe on me, Jesus. Lay your hands on me. Lay your hands on me. Yeah, Lord. Jesus, breathe on me. Thank you, Holy Ghost. Touch my soul, my spirit, breathe on me. Oh, my spirit, breathe on me. Yes. Lay your hands on me. Yeah, Lord, breathe on me. Hands on me, yeah, Lord. Lay your hands on me, yeah, Lord. Lay your hands on me, yeah, Lord. Breathe on me. Yes. Thank you, Jesus. Thank you, Holy Ghost. Lay your hands on me, yeah, Lord. Lay your hands on me. Touch my body, my soul, my spirit. Feel me. Touch my body, my soul, my spirit.
Spirit, have your way. Thank you, Jesus. Yes. Let your light shine on every flesh. Let your power flow. Let your spirit shine in my soul. My spirit. God is amazing. Thank you, Jesus. Yes. Àpáta wa àdúpẹ́ ní ọwọ́ ẹ̀ kò ṣe fún agbára ọ̀rọ̀ náà tó ń tún ayé wa fọ̀ kúrò nínú àbàwọ́n èérí àti àbùkù inú ayé ìkẹyìn. Bíbélì wípé ẹ̀yin mọ́ nísinsìnyí nípa ọ̀rọ̀ wọn nì tí mo ti sọ fún yín John 15:3 àkọ́pẹ́ yóò fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi Ephesians 5:24-25. Àdúpẹ́ ní ọwọ́ rẹ ní alẹ́ yìí Olúwa ó ṣí ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan sí Ọlọ́run gba ọpẹ́ wa ní alẹ́ yìí nípa ọ̀rọ̀ náà Olúwa kàn wá lára láti tẹ̀kọ́ sí ọ̀rọ̀ wà ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Bàbá ní orúkọ Jésù pẹ̀lú ọwọ́ agbára nínú ọ̀rọ̀ ẹ Olúwa kàn wá lára. Ayé wa má jẹ́ wà bákan náà mọ́ ẹ ṣí wa níyè ẹ tàn ìgbálẹ̀ ògo rẹ kó di mímọ́ ìdíwọ́ àti ìdènà kẹ́ ẹ túká gbogbo àtakò àti ẹ̀mí ìdíwọ́ fún ọ̀rọ̀ Ọlọ́run láti sá eré nípa agbára ẹ̀jẹ̀ Jésù ẹ túká dànù. Agbára Ọlọ́run kó wọlé wá ìmọ́lẹ̀ Jésù kó tàn gbogbo ọkàn tó ń wò mí tó ń gbọ́ mi Ọlọ́run ṣí wa níyè má jà wà bákan náà mọ́ agbára ọ̀rọ̀ ẹ jẹ́ kó wọnú ayé wa ẹ gbé wa dìde a ó sì máa yìn ọ́ fọlá fún ọ̀rọ̀ rẹ Jésù a ó sì máa gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi Olúwa wa amen hallelujah praise the Lord. Mo kí gbogbo èèyàn Ọlọ́run tí ẹ̀ ń wò mí káàkiri gbogbo àgbáyé ní àkókò kí àkókò tí ẹ bá wà àárọ̀ ọ̀sán tàbí alẹ́ tàbí òru lẹ́wà ní àkókò tọ̀dọ̀ yín mo kí yín ní orúkọ Olúwa lórúkọ Jésù àwòrán ànúgbà amen. Orúkọ mi ni wòlíì àti ajínrere Timothy Ọbáfẹ́mi ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ yín nínú ìhìnrere Jésù. Èmi kò tijú ìhìnrere Kristi nítorí agbára Ọlọ́run ní sí ìgbàlà fún Júù ṣáájú àti fún Gíríkì pẹ̀lú. Nínú ẹ̀ láti ń fi òdodo Ọlọ́run hàn láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́. Ní wákàtí díẹ̀ tí a ń jọ lò yìí ìjíròrò wa ní alẹ́ yìí ó ní mo pè ní agbára iṣẹ́ ìṣìnà, the force of delusion. Kí ni Bíbélì ń pè ní agbára iṣẹ́ ìṣìnà? Ǹjẹ́ iṣẹ́ ìṣìnà wà?
nígbà tí iṣẹ́ ìṣìnà tó bá ń ṣiṣẹ́ lórí ayé ènìyàn tàbí nínú ayé ènìyàn, kí ló máa ń ṣẹlẹ̀? Kí ni ète ọ̀tá láti rán iṣẹ́ ìṣìnà sí ẹni? Kí ni ọ̀tá ń wá? Ète wo ló wà nínú ọkàn Sátánì láti fi iṣẹ́ ìṣìnà bá ayé ènìyàn jà? Yàtí ẹ lè bọ́ lọ́wọ́ iṣẹ́ ìṣìnà, ọ̀nà wo la lè gbà? Kí la lè ṣe láti jàjàbọ́ kúrò lọ́wọ́ agbára iṣẹ́ ìṣìnà? Delusion, agbára tó ń ṣiṣẹ́ ní ìkẹyìn yìí ni, ẹ̀mí búburú ni, agbára Sátánì sì ni. Gbogbo ẹ̀ tí ẹ wà ní ọ̀nà ìyè, tí ẹsẹ̀ yín méjèèjì wà ní ojú ọ̀nà ìjọba Ọlọ́run, gbogbo ẹ̀yin onígbàgbọ́ lọ́kùnrin àti lóbìnrin, gbogbo ẹ̀ tí ẹ ti dàgbà nínú ìgbàgbọ́ àti àwa tá a ṣiṣẹ́ ń bọ̀, gbogbo àwa tí Ọlọ́run ti gbé dìde, gbogbo àwa tá a ti ní ìrírí agbára Ọlọ́run, gbogbo àwa tá a ti ń rìn nínú orí ọ̀fẹ́ Kristi olùgbàlà, ẹ jẹ́ a jọ jíròrò, ẹ jẹ́ a jọ ru ìrántí wa sókè kí oníṣẹ́ tó dé ní ẹlẹ́ẹ̀kejì. Ẹni tí àti bá ti ń ka Bíbélì mi, tí má ti débì kan tí ó sọ pé ẹni ìṣáájú yóò di ẹni ìkẹyìn, ọ̀rọ̀ yẹn máa ń lù mí bí àmà ni o. Ẹni ìṣáájú ló máa dẹni ìkẹyìn, ẹni ìkẹyìn oní yóò wá di ẹni ìṣáájú. Ìbéèrè mi rèé, kí ló mú ẹni ìṣáájú dé èrè ẹ̀yìn? Kí ló wọ látẹ̀yìn? Kí ló pé? Kí ló mú? Kí ló ṣe gan tí ò fi sí níwájú mọ́ tó fi dèrò ẹ̀yìn? Kí ló lè mú kẹ́ńtà ti gbàgbé ńtà tí ẹ̀ sọ pé bóyá kò lè o tó wá dẹni ìṣáájú? Kò sí ọ̀kan nínú ọ̀rọ̀ tó tẹnu Jésù jáde nínú Bíbélì yìí tí yóò lọ láìṣẹ. Òun àtayé yóò kọjá lọ, Jésù wípé ọ̀rọ̀ mi kì yóò kọjá lọ, ó ní tí gbogbo èyí ó fi ṣẹ. So gbogbo àwọn onígbàgbọ́, ẹ jẹ́ a jọ jíròrò díẹ̀ nínú ìwé wòlíì Àìsáyà chapter 66 and verse 4. Ẹ jẹ́ wo tí ọ̀rọ̀ Ọlọ́run wí ń bẹ̀ ní ọ̀rọ̀ ìyànjú wa ní ìrọ̀lẹ́ òní. Ìwé wòlíì Àìsáyà chapter 66 and verse number 4. Èmi pẹ̀lú yóò yan ìtànjẹ wọn. Ìtànjẹ tó wá yẹn, Olúwa lòun arrange. Ẹ má gbàgbé, ẹ̀mí tó bà ní Sọ́ọ̀lù tó dẹni tó ń ṣe rádaràdá ń gbà yẹn, kẹ bá ka Bíbélì dáadáa, Bíbélì pé ẹ̀mí yẹn wá látọ̀dọ̀ Olúwa. So Ọlọ́run ló fààyè gbà, Ọlọ́run ló arrange ẹ̀mí yẹn kó lọ kọlù Sọ́ọ̀ toró ti kúrò níwájú Olúwa. Ẹ wá gbọ́n tí Ọlọ́run sọ níbi ìsà, èmi pẹ̀lú yóò yan ìtànjẹ wọn. Kí ni wọ́n ṣe? Ẹja verse 3. Ẹni tó pa akọ màlúù, ó dàbí ẹni pé ó pa èèyàn. Ẹni tó fi ọ̀dọ́ àgùntàn rúbọ, ó dàbí ẹni pé ó bẹ́ ajá lọ́rùn. Ẹni tó rúbọ rẹ̀ bí ẹni pé ó fi ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ rúbọ. Ẹni tó fi tùràrí jóná bí ẹni tó súre fún òrìṣà. Nítòótọ́ wọ́n sì yan ọ̀nà ara wọn, wọ́n sì dùn sí ohun ìríra wọn, inú wọn sì dùn sí ohun ìríra wọn. So wọ́n ti kọ̀ Ọlọ́run sílẹ̀ níbẹ̀ yẹn, wọ́n ti pa Ọlọ́run tì, wọ́n ti gún èjìká sí òtítọ́ Ọlọ́run, wọ́n ti sọ Ọlọ́run dàlejò, wọ́n ti sọ Ọlọ́run dáláìlágbára níbẹ̀ yẹn, wọ́n ti kọ̀ Olódùmarè. Nígbà tí Ọlọ́run wá dìde, ẹ wo action tí Ọlọ́run take over, ẹ wo action tí Ọlọ́run tọwọ́ bọ̀ láti take lórí àwọn èèyàn tó kọ̀. Gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, verse 4, èmi ó yan ìtànjẹ wọn. Ìtumọ̀ ni pé delusion tó máa bẹ́ sáàrin wọn, Olúwa lòun máa arrange kó lọ kọlù wọn torí wọ́n ti pa Ọlọ́run tì. Èmi ó sì mú èyí tí wọ́n bẹ̀rù wá sára wọn. Ìtumọ̀ ni pé ìṣòro tó ń bẹ̀rù, ó
ogun tó ń bẹ̀rù wàhálà tó ń bẹ̀rù yóò dé bá wọn lójijì. Kí ló máa mú wá? Ìtànjẹ tí Ọlọ́run arrange kó lọ bá wọn jà. Nígbà tí mo pè kò sí ẹnìkan tó dáhùn. Nígbà tí mo sọ̀rọ̀ wọn kò gbọ́. Ṣùgbọ́n wọ́n ṣe búburú níwájú mi, wọ́n sì yan èyí tí inú mi kò dùn sí. Ohun tí wọ́n ṣe ń bẹ̀ yẹn ó dùn Ọlọ́run gan. Inú Ọlọ́run ò dùn rárá, ṣe ló dùn bí ọkàn. Ṣe ló dàbí ìgbà tí èèyàn ń regret tí nǹkan dùn yàn. Bẹ́ẹ̀ ni ohun tí Ísírẹ́lì ṣe nígbà yẹn ó dùn Ọlọ́run. Ọlọ́run wá dìde láti jẹ wọ́n níyà. Ẹ wo ohun tí Ọlọ́run ṣe. Olúwa wípé èmi yóò yan ìtànjẹ wọn. Ṣé ká wá sọ pé Sátánì ò lọ́wọ́ ń bẹ̀? Ìtànjẹ tó lọ bá wọn yẹn, KJV version ó pè ní delusion. If you are with your Bible there, Olúwa lóun máa yan ìtànjẹ wọn. Ìtumọ̀ ni pé ogun tó máa jà wọ́n, ìṣòro tó máa dé bá wọn nígbà tí Ọlọ́run pè tí wọn ò dáhùn. Ẹ wò gẹ́gẹ́ bí òbí nípa tara, ká pe ọmọ tá a bí nínú pé lágbájá wá ń bí kó má dẹ̀ dáhùn. Àgàgà kó tó lọ jẹ́ lójú àwọn èèyàn. Mo rántí ìtàn ọkùnrin yẹn, ọba aláyé kèfèrí ìgbàanì nínú ìtàn Olúwa. Ó ní kí wọ́n lọ pe olórí wá, olórí fásitì, pé kó máa bọ̀ kó wá fi ẹwà rẹ̀ hàn. Àkọsílẹ̀ ìtàn Bíbélì sọ fún wa pé kò wá, kò dáhùn. Èyí dùn ọba yẹn. Gbogbo àwọn ìjòyè tó jókòó lẹ́gbẹ̀ẹ́ wọ́n wípé tá a bá fojú fo ìṣẹ̀lẹ̀ yìí dá, gbogbo obìnrin ni yóò bàjẹ́. Wọ́n á bà wá jẹ́, kò ní ṣe faradà mọ́. Wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀, wọ́n rọ olórí yẹn lóyè lọ́sàn-án gangan. Èyí ló mú kí ọmọ ẹrú kan tí a ń pè ní Ẹ́sẹ́rì ó dẹ̀ ní ìtẹ́wọ́gbà nípa agbára ojú rere níwájú ọba aláyé kèfèrí nínú ìtàn Olúwa. Olúwa nígbà tí mo pè tí wọn ò dáhùn, tí wọ́n kọ ìmọ̀ràn mi, ẹgbọ́n tó sọ bẹ́ẹ̀, nígbà tí mo pè kò sí ẹnìkan tó dáhùn. Nígbà tí mo sọ̀rọ̀ wọn kò gbọ́. Spiritual sensitivity wọn bẹ́ẹ̀ ó ti wà disconnected. Ọ̀tá ti já. So gbogbo ìgbà tí Ọlọ́run pariwo wọn gbọ́. Inú wa bí Ọlọ́run. Olúwa ní náà ìyà tó máa jẹ yín èmi ni mo máa rè jẹ. Èmi yóò yan ìtànjẹ wọn. Olúwa ló sọ bẹ́ẹ̀. So ènìyàn lè dé ìkóríta. Ènìyàn lè ti lọ too far lòdì sí Ọlọ́run. Kọ́lọ́run dé arrange ìyà tí yóò jẹ. Bó ti rí nígbà yìí ó bá ayé wa mu lẹ́nu. Èmi yóò yan ìtànjẹ wọn. Personally, Olúwa lòun ló máa arrange delusion tó máa attack wọn. 2 Thessalonians chapter 2. Ẹja fìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀. Ìwé Thessalonica kejì orí ẹlẹ́ẹ̀kejì ẹ̀. Ẹja wò láti ẹsẹ̀ kẹwàá. 2 Thessalonians chapter 2 from verse 10. Àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo. Ẹja mo ní verse 9 so that ìtàn yẹn á lè dùn gbọ́ létí dáadáa kẹ́ lè mọ ibi tí à ń lọ. Ìjíròrò wa ní àṣálẹ́ yìí ó fi àmójútó gidi nínú ayé àwa onígbàgbọ́ lọ́kùnrin àti lóbìnrin. Thessalonica kejì orí kejì láti ẹsẹ̀ ìkẹsàn-án. Àti pẹ̀lú àní ohun ẹni tí wíwá rẹ̀ yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ Sátánì pẹ̀lú agbára gbogbo àti àmì àti iṣẹ́ ìyanu èké. Ìṣẹ̀lẹ̀ kẹ́yìn ayé ni ẹ̀mí mímọ́ ń tura láti expose fún wa bẹ́ẹ̀. Àwọn agbára tí wọ́n máa kọlu àwọn ènìyàn ní ìkẹyìn yìí. Ẹni tí agbára wíwá rẹ̀ yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ Sátánì pẹ̀lú agbára gbogbo àti àmì àti iṣẹ́ ìyanu èké lójú ayé mi àti yín báyìí ó ti ń ṣẹlẹ̀. Verse 10. Àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo fún àwọn tó ń ṣègbé nítorí wọn kò gbà. Ẹ máa kíyèsí tó ń sọ mẹ́rin tí wọ́n kọ̀ tí wọ́n ò gbà. Nítorí wọn kò gbà ìfẹ́ òtítọ́ tí a bá fi gbà wọ́n. Wọn ò gba ìfẹ́ òtítọ́ tá a bá fi gbà wọ́n. Òtítọ́ tí yóò gbà wọ́n
wọ́n pátì wọ́n kọ́ wọ́n tẹ́ńbẹ́lú ẹ̀ wọ́n fojú bíntì ẹ̀. ìfẹ́ tó fa òtítọ́ wá láti gbà wọ́n, ìfẹ́ tó mú òtítọ́ wá láti gbà wọ́n. ẹ má gbàgbé Jésù Olúwa wípé ẹ̀yin yóò mọ òtítọ́, ohun tí òtítọ́ yẹn yóò wá ṣe ni pé yóò sọ yín dòmìnira. ẹni tá a sọ dòmìnira ṣe ni wọ́n gbà á gbà kúrò nínú ìgbèkùn, a gbà kúrò nínú ìdè, a gbà kúrò nínú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, a gbà kúrò nínú ipò ẹrú, a gbà kúrò nínú ìdèmọ́lẹ̀, a gbà kúrò nínú ikú. ó ní nígbà tẹ́ bá mọ òtítọ́ tẹ́ ẹ̀ dẹ̀ mú òtítọ́ lò, òtítọ́ yóò wá máa gbà yín kúrò. òtítọ́ tó o mọ̀ tó o lò kò ní lè gbà ẹ́, ó yàtọ̀ sí ẹ tí o mọ̀ òtítọ́. òtítọ́ tó o bá ti mọ̀ tí o bá ti lò ó, o apply ẹ̀, o practicalize ẹ̀ o yàtọ̀ sí ẹni tí o mọ̀ òtítọ́. inú ìdè tó ní color black lẹ́jọ́ wà. ṣùgbọ́n nígbà tó bá mọ òtítọ́ tó o dẹ̀ mú òtítọ́ yẹn tó o mú lò, lẹ́yìn náà kí ni ìfẹ́ tòtítọ́ yẹn? òtítọ́ yẹn máa produce liberty, freedom, ó máa release ẹ to your inheritance in Christ. nígbà tẹ́yìn bá mọ òtítọ́ tẹ́ ẹ dẹ̀ mú òtítọ́ yẹn lò, yóò wá bẹ̀rẹ̀ sí ní sọ yín dòmìnira. ẹ máa ní ìrírí òmìnira, ẹ máa ní ìrírí ìtúsílẹ̀, ẹ máa ní ìrírí ìdáǹdè, torí ẹ ti mú òtítọ́ tẹ́ ẹ mọ̀ ẹ ti mú lò. Amen. ìfẹ́ òtítọ́ tí ìbá gbà wọ́n, ó ní wọ́n kọ̀ sílẹ̀. kí náà ni wọ́n ṣe ní Isaiah 66? ó ní nígbà tí mo pè wọn ò dáhùn, nígbà tí mo sọ̀rọ̀ kò sẹ́ni tó gbọ́. ìfẹ́ òtítọ́ ló bá wọn sọ̀rọ̀, bò wọ́n kọ̀, wọ́n pátì, wọn ò dá lóhùn. Olúwa wá yan ìtànjẹ tí yóò lọ jẹ wọ́n níyà, delusion. verse 10 2 Thessalonians chapter 2. àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo fún àwọn tó ń ṣègbé, nítorí wọn kò gba ìfẹ́ òtítọ́ tí a bá fi gbà wọ́n là. verse 11. àti nítorí èyí kí lọ́lọ́run wá ṣe? àti nítorí èyí Ọlọ́run rán. Bíbélì mi ò sọ pé èṣù rán, Bíbélì mi ò sọ wípé àwọn áńgẹ́lì òkùnkùn rán, Bíbélì mi ò sọ wípé àwọn àlùfáà rán. Báìbù wípé Ọlọ́run rán. kí lọ́lọ́run rán? Ọlọ́run rán ohun tí ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn. lẹ́yìn tí yẹn wá bẹ̀rẹ̀ iṣẹ́, ẹgbọ́n tí bẹ́ẹ̀lì wí, kí wọn kí ó lè gba èké gbọ́, kán lè jìyà, kán lè ṣègbé, kán lè jẹ ìyà. Ọlọ́run wá rán tó ń ṣiṣẹ́ ìṣìnà, Ọlọ́run wá rán agbára tó ń ṣiṣẹ́ ìṣìnà, Ọlọ́run wá rán angel tó ń ṣiṣẹ́ ìṣìnà, Ọlọ́run wá rán pásítọ̀ tó ń ṣiṣẹ́ ìṣìnà, Ọlọ́run wá rán wòlíì tó ń ṣiṣẹ́ ìṣìnà, Ọlọ́run wá rán òfin tó ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn, kán lè jìyà. torí Ọlọ́run ti pè wọ́n nípa ìfẹ́ tó mú òtítọ́ wá, ṣùgbọ́n tí wọ́n kọ̀, iṣẹ́ ìṣìnà kàn wọ́n lára, wọ́n bẹ̀rẹ̀ ìyà. Look at verse 12. kí a lè ṣe ìdájọ́ gbogbo àwọn tí kò gba òtítọ́ gbọ́, àwọn tí ò gbọ́ òtítọ́ gbọ́, kí wọ́n lè wá sábẹ́ ìdájọ́. ìṣìnà kọlù wọn, àwọn tó kọ òtítọ́ sílẹ̀, àwọn tí ó pa òtítọ́ tì, àwọn tó fojú bí tí òtítọ́, àwọn tó ní ti tòtítọ́ bá wo. Ọlọ́run wá arrange ohun tí ó máa ṣiṣẹ́ ìṣìnà nínú máìdí wọn, ohun tí ó máa ṣiṣẹ́ ìṣìnà nínú ọkàn wọn, ohun tí ó máa ṣiṣẹ́ ìṣìnà níwájú wọn lójú wọn báyìí gbàgbà. nígbà tí ìyẹn bẹ̀rẹ̀ iṣẹ́, Bíbélì pé kí wọ́n lè ṣègbé. kí ló fà á? wọ́n kọ òtítọ́, wọ́n kọ òtítọ́. Ọlọ́run pè wọn ò dáhùn, Ọlọ́run sọ̀rọ̀ wọn ò ríro. Ọlọ́run wá arrange ohun tí ó jẹ wọ́n níyà. now ní Isaiah 66, Bíbélì wípé èmi yóò yan ìtànjẹ wọn, that is mo máa arrange ohun tó máa jẹ wọ́n níyà. èmi ni mo máa sponsor ohun tó máa jẹ wọ́n níyà. èmi ni mo máa ṣonígbọ̀wọ́ ohun tí yóò tàn wọ́n kán lè jìyà. now ẹ̀yin ọmọ Ọlọ́run, ohun tí Ọlọ́run rán yẹn, ìṣìnà, agbára búburú ni ní ìkẹyìn yìí. mo fẹ́ sọ òtítọ́ fún yín, wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára nínú Kristi. ìṣìnà olóyìnbó pè ní delusion.
delusion, ohun tó ń ṣiṣẹ́ ẹ̀tàn, ohun tó ń ṣiṣẹ́ ìṣìnà, olóyìnbó ń pè ní delusion, to delude somebody, to delude somebody, ohun tó ń ṣiṣẹ́ ìṣìnà, arrangement tó máa tàn wọ́n, signs and wonders tó máa tàn wọ́n, miracles tó máa tàn wọ́n, organization tó máa tàn wọ́n, ẹ̀sìn tó máa tàn wọ́n, ìtara òdì tó máa tàn wọ́n, ẹ̀kọ́ òdì tó máa tàn wọ́n kán lè ṣègbé. Ọlọ́run wá arrange nítorí wọ́n kọ òtítọ́. Tó bá ní ìran tó kàn tí wọ́n kọ òtítọ́ jù láyé ní ọjọ́ tí Ọlọ́run ti dá ènìyàn sórí ayé yìí, ìran tó kọ òtítọ́ jù, ìran yẹn la wà yìí. Ìran tó reject òtítọ́, ìran tó pa òtítọ́ tì, ìran tó mọ òtítọ́ ṣùgbọ́n tí wọn ò ní ṣe, ìran yẹn la wà yìí. Onígbàgbọ́ tó ń wò mí dáadáa, ìran tó kórìíra òtítọ́, anybody yẹra fún torí wọn ò fẹ́ kú. Ìran tó kọ òtítọ́ nínú ọdún tí Ọlọ́run ti dá ènìyàn sáyé, generation tó kọ òtítọ́ jù lórí ilẹ̀ alààyè, ìran yẹn la wà yìí. Ó ṣe mí láàánú pé èmi àti ẹ bára wa nínú ìran yìí. Ìran tó kọ òtítọ́ Ọlọ́run, ìran tí wọn ò fẹ́ òtítọ́ nínú ipòkípò, níbikíbi, níjọba kíjọba. Ìran tó kọ òtítọ́ nínú ìran ènìyàn láyé, ìran yẹn la wà yìí. Tẹ́ bá wá wò dáadáa, Ọlọ́run ti wá arrange ohun tó ń ṣiṣẹ́ ìṣìnà láti mú kẹgbẹgbẹ̀rún èrò kí wọ́n jìyà, ẹgbẹgbẹ̀rún yóò sì lọ sí ìjọba àwọn àpáàdì. Obìnrin kan sọ láìpẹ́, ó gbé sórí ayélujára, gbogbo ayé lórí. Ó ní Ọlọ́run fi ìran ọ̀run àti ọ̀run àpáàdì hàn òun. Nínú ọ̀rọ̀ rẹ̀, mo wo obìnrin sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ló máa ń tó bí, ó máa ń ju bí wákàtí kan kí wọ́n tó lè rí ẹnìkan tó kọjá ní ọ̀nà paradísì. Ó ní ṣùgbọ́n ní gbogbo ìṣẹ́jú ni èrò ń wọ́ ní ọ̀nà ọ̀run àpáàdì. Abájọ tó ní tóóró ní ọ̀nà náà, ó láwọn tó ń rìn wọn ò pọ̀. Ó wá ń sọ gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá tó ń rí lọ́run àpáàdì ká celebrate wọn nínú ayé ń bí yìí. Ẹ jẹ́ ń tún ọ̀rọ̀ mi sọ sà. Tó bá ní ìran tó kórìíra òtítọ́ jù lọ́jọ́ tí Ọlọ́run ti dá ènìyàn sínú ayé, ìran yìí ni. Ọlọ́run wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ò ràn tó ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn kí wọ́n lè gba èké gbọ́. Kí wọ́n lè gba èké gbọ́. Nípa bẹ́ẹ̀ wọ́n sì lọ sọ́run ègbé. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ jókòó dáadáa kẹ́ wò mí. When you are talking about delusion, from the word delusion, the verb there means to delude. So, when you delude somebody, when you are talking about delusion, mo fẹ́ ká break it down. To delude somebody, it means to defraud. To delude, it means to confuse. Tó bá fẹ́ lo fraud fún èèyàn, wàá rán iṣẹ́ ìṣìnà sí i. Tó bá fẹ́ confuse èèyàn, kò di kí nǹkan di rúdurùdu, iṣẹ́ ìṣìnà lẹ́nu yẹn yóò rán. To delude somebody, it means to manipulate. Ayídáyídá. To manipulate. So if you want to delude somebody, then you manipulate the fellow. So to delude means to manipulate. To delude, it means to deceive. To delude, it means to blindfold somebody, whether mental or spiritual, physical or spiritual. In the physical or in the spiritual. When you delude somebody, kí ló ṣe fún yẹn, o blindfold them. To delude means to push somebody, or you hypnotize somebody into error. O tì í sínú ìṣìnà, o manipulate sínú ìṣìnà. Ìdí ni tí Jésù sọ fún àwọn Júù, ó ní ẹ̀yin ṣìnà,
nítorí ẹ kò mọ ìwé mímọ́ ẹ ò sì máa bára Ọlọ́run. To err, you push somebody to error. When you delude somebody, then you don't push her into error. Can you máa ṣiṣẹ́? Can you máa commit mistakes tó wà painful láti correct? Tó wà painful láti correct. Why? Ẹnìkan níbìkan, kìnìkan níbìkan, ó delude into error. So to delude means to defraud, to confuse, to manipulate, to deceive, or to blindfold, or to push somebody into error. Please, I want you to listen to me very carefully. Delusion can be mental. Delusion can be spiritual. Delusion can be psychological. And delusion, listen to this, delusion can be emotional at times. Tẹ́bá wo ní pẹ̀lú mẹ́rin, ẹ̀rí pé abọ́dá tó ń ṣiṣẹ́ ìṣìnà nínú ayé ẹgbẹgbẹ̀rún ènìyàn láyé, ọ̀pọ̀lọpọ̀ wọn ní iṣẹ́ ìṣìnà àtàkì wọn nínú ọpọlọ. Wọn ò lè think straight. Ọpọlọ yẹn ó ti congeal. Ọpọlọ ẹlòmíì ó wà porous, ó weak. All the brain cell ó ta ti damage yẹ through delusion. So tó máa ń sọ̀rọ̀ iṣẹ́ ìṣìnà or delusion ó wà spiritual gidigidi. So spiritually, delusion is more spiritual than anything. Ọ̀pọ̀lọpọ̀ nínú ayé lẹ́yìn nínú onígbàgbọ́ nínú Christianity, iṣẹ́ ìṣìnà ti attack wọn mentally. Ìdí ni Bíbélì pé wọ́n kọ Ọlọ́run nínú èrò wọn, in their thinking. Mentally, wọ́n balance mọ́, delusion ló attack wọn. Ọ̀pọ̀lọpọ̀ Christian lẹ́yìn, delusion ló attack emotional life wọn. Wọ́n wà stable, wọ́n wà straightforward, wọ́n wà stable, wọ́n bend, wọ́n wà twisted. Emotionally speaking, many children of God ló ti wà damaged, ló ti wà broken emotionally. Why? The attack of delusion. Spiritually wọ́n balance, wọ́n lè control appetite, wọ́n lè control temperament wọ́n lè control the way tí wọ́n ṣe relate. Emotionally, delusion ti attack wọn. Issue yìí lágbára, ẹgbẹgbẹ̀rún èrò ló ti lọ sí ọ̀run àpáàdé because of this issue. Ẹgbẹgbẹ̀rún ènìyàn láyé ló ti wà damaged because of this singular issue, the one we are discussing now. Now listen to this. Psychologically, many people around the world today, they won't balance. Delusion ló attack wọn. Spiritually speaking, delusion ti attack so many believers in the church today. Iṣẹ́ ìṣìnà ó ti arrest spirit man wọn. Ìgbésí ayé ẹ̀mí wọn, iṣẹ́ ìṣìnà ti capture ẹ̀. Iṣẹ́ ìṣìnà ti kéjì ẹ̀. Iṣẹ́ ìṣìnà ẹgbà mi gbọ́ ó ti hold ẹ̀. Many children of God ni wọ́n ti wà caged spiritually because of the attack of the spirit of delusion. Ẹ̀yin ọmọ náà tẹ́ bá agree pẹ̀lú mi. Many children of God today ni wọ́n gbádùn òmìnira Kristi wọ́n wà church. Wọ́n gbádùn òmìnira Kristi. Wọ́n gbádùn òmìnira tí ọ̀rọ̀ Ọlọ́run mú wá. Wọ́n ń sin Ọlọ́run ṣùgbọ́n wọ́n gbádùn òmìnira ẹ̀. Spiritually, iṣẹ́ ìṣìnà ó ti attack wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run nínú ìjọba nínú ẹ̀mí wọn, in their spiritual life, ẹ̀mí wọn iṣẹ́ ìṣìnà ló ń sìn. So ohun tó ń ṣàkóso lórí ayé wọn, ohun tó ń darí ayé wọn ni ẹ̀mí iṣẹ́ ìṣìnà, ẹ̀mí ìṣìnà, the spirit of delusion. Òun ló ń direct ayé wọn, òun ló ń rule ayé wọn. Delusion ló ń darí ẹlòmíì mentally. Delusion, and the one I'm talking about now, òun ló ń guide ẹlòmíì, ló ń darí ẹ emotionally. Òun kò sí in charge láti darí ohun tí Ọlọ́run máa nídìí fi sábẹ́ àṣẹ.
iṣẹ́ ìṣìnà ó ti take over. This is crucial. This is vital. Mo fẹ́ ká kíyèsí dáadáa. Issue yìí mo fẹ́ ká break ẹ̀ ká free. Iṣẹ́ ìṣìnà agbára búburú ni. Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ di rádaràda. Ó ti sọ ẹlòmíì di ẹni tó wà lábẹ́ ẹ̀rù, iyèméjì, àìgbàgbọ́. Èyí tó ti mú kí Ọlọ́run pa ẹlòmíì tì. Iṣẹ́ ìṣìnà ló attack ẹlòmíì mentally. Ó dey affect attitude ẹ̀. Ó affect character ẹ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn kí ni yẹn affect ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Láti ibẹ̀ ó destroy ayé ara ẹ̀. Delusion is a spirit. It's more spiritual than any other thing. Delusion. Nígbà tí ọ̀tá bá engage ẹ̀, a jẹ́ pé ọ̀tá ní mission. Nígbà tí ọ̀tá bá engage ẹ̀, a jẹ́ pé ọ̀tá ní mission tó ń bá lọ. Anytime tí ọ̀tá bá ti engage agbára iṣẹ́ ìṣìnà, anytime tí ọ̀tá bá ti ṣàmúlò ẹ̀ lórí ọmọ Ọlọ́run, ẹ kíyèsí ọ̀tá yẹn nípinnu. Number one, when the enemy is engaging the spirit of delusion over a man or over a Christian, ẹ máa kíyèsí o, ohun tí ọ̀tá yẹn ní ní ète àti nínú èròǹgbà ọkàn ẹ̀ ni pé number one, ó fẹ́ cage ọmọ Ọlọ́run yẹn. Number two, ó fẹ́ trap ẹ̀, ṣe ló fẹ́ mú mọ́lẹ̀, ó fẹ́ mú mọ́lẹ̀ ni. Then number three, ẹ kíyèsí, kí ló wà lọ́kàn ọ̀tá? Iṣẹ́ ni ọ̀tá fẹ́ jà lólè, ó fẹ́ rọ̀bù ẹ̀, ó fẹ́ jí nǹkan láyé ẹ̀, ó fẹ́ gbé nǹkan láyé ẹ̀, ó fẹ́ kó ẹrù láyé ẹ̀. Number four, nígbà tí ọ̀tá bá lo iṣẹ́ ìṣìnà lórí ayé ènìyàn, kí lọ̀tá wá? Níṣẹ́ ni ọ̀tá fẹ́ jẹ nìyẹn níyà, ó fẹ́ afflict ẹ̀, ó fẹ́ jẹ níyà, ó fẹ́ jẹ níyà. Anytime the devil tó bá engage the spirit of delusion over a Christian man, a Christian woman, ẹ kíyèsí, ṣe ló fẹ́ jẹ níyà, ó fẹ́ fìyà jẹ ni. Ó mọ̀ pé ọwọ́ àwọn ò lè tó, ṣùgbọ́n tó ń bá tì í sí inú ìṣìnà, ọwọ́ yóò mú. Number five, nígbà tí ọ̀tá bá ń lo ẹ̀mí iṣẹ́ ìṣìnà lórí ayé ènìyàn, kí ló wà nínú ọkàn ọ̀tá yẹn? Ẹ kíyèsí o. Number five, ṣe ló fẹ́ dé. Ìdè tí Ọlọ́run ti yọ kúrò nípasẹ̀ Kristi, ó fẹ́ dá padà síbẹ̀. Ìgbèkùn tí Ọlọ́run ti yọ, ó fẹ́ tì padà síbẹ̀. Inú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti inú òkùnkùn eléyìí tí Ọlọ́run ti yọ nípa iṣẹ́ àṣeparí Jésù Kristi lórí àgbélébú, ṣe ni ọ̀tá fẹ́ dá padà síbẹ̀, a sì rán iṣẹ́ ìṣìnà sí. Number six, kí lọ̀tá fẹ́ ṣe? Ọ̀tá fẹ́ divert attention ẹ̀, ọ̀tá fẹ́ divert ẹ̀. Ó ti mọ̀ pé nígbà tó ti dà tó bí, ó ti ní focus. The next thing, láti break focus ẹ̀, láti break attention ẹ̀, ọ̀tá dé lọ engage iṣẹ́ ìṣìnà láti attack ẹ̀. Look at it. Another one, nígbà tí ọ̀tá bá engage ẹ̀mí tó ń ṣiṣẹ́ ìṣìnà, kí ni ọ̀tá fẹ́ ṣe? Ẹ kíyèsí o, ṣe ni ọ̀tá fẹ́ dí ọmọ Ọlọ́run yẹn lọ́wọ́. The fastest and the best way fún ọ̀tá láti block, láti hinder, láti wèlé, láti barricade ọmọ Ọlọ́run kó má bàa lọ ju bó ṣe wà, ọ̀tá sì rán iṣẹ́ ìṣìnà sí. Nígbà tó bá ẹ̀mí iṣẹ́ ìṣìnà bá ti take over, gbogbo tó yẹ kó máa wá by grace wọ́n á block ẹ̀. Gbogbo tó yẹ kó máa wá by the grace of Jesus Christ, ọ̀tá máa block ẹ̀. Gbogbo tó yẹ kí oore ọ̀fẹ́ máa mú wá, ọ̀tá máa block ẹ̀. Gbogbo tó yẹ kí àánú máa mú wá, ọ̀tá máa block ẹ̀. Gbogbo tó yẹ kí inú rere àti ìyọ́nú sí Ọlọ́run nípa Kristi sórí ayé ènìyàn máa mú wá, ṣe ni ọ̀tá máa block ẹ̀. Gbogbo tó yẹ kó wá nípa anointing, ṣe ni ọ̀tá máa hinder ẹ̀. Ìdí ni tó ṣe máa engage the spirit of delusion láti attack ọmọ Ọlọ́run. Kí ni ọ̀tá tó fẹ́ ṣe? Nígbà tó bá rí tí ọ̀tá ń ṣàmúlò agbára iṣẹ́ ìṣìnà lórí ayé ènìyàn, kí lọ̀tá yẹn fẹ́ ṣe? Ó fẹ́ deny ẹ̀. Ó fẹ́ deny ẹ̀. Ó fẹ́ deny access tó bá ní sínú oore ọ̀fẹ́, access tó bá ní sínú anointing, access tó bá ní sínú agbára Ọlọ́run, access tó bá ní sínú gbogbo mèremère tí Ọlọ́run ti pèsè sínú Kristi fún ayé ẹ̀. Ọ̀tá máa deny ẹ̀ by sending to him, by sending to her the spirit of delusion. Mi wá lè sọ lẹ́ni o,
bóyá ẹ̀mí yẹn ti ń attack ẹ already, there is a way out. ẹ dúró nínú òmìnira tí Kristi fi sọ yín di òmìnira. Galatians chapter 5 verse 1. ẹ má tún ti ọrùn bọ́ àjàgà ẹrú mọ́. The fastest way láti ti ọmọ Ọlọ́run látẹ̀yìn sínú àjàgà ẹrú, ọ̀tá yóò rán iṣẹ́ ìsìn sí i. nígbà tí ẹ̀mí iṣẹ́ ìsìn tó bá ti bẹ̀rẹ̀ láyé ẹ̀, the next thing, yoke, ọ̀tá yóò gbélé lórí, ọ̀tá sì di àjàgà lé lórí. Number 2, ọ̀tá yóò di ẹrù wọlé lórí. Number 3, ọ̀tá yóò pààrọ̀ aṣọ ẹ̀, a sì fún aṣọ míì tó lòdì sí aṣọ tí Ọlọ́run rí lára ẹ̀. Number 4, the next thing, ọ̀tá yóò yọ ayọ̀ ẹ̀mí mímọ́, joy of the Holy Ghost, ọ̀tá máa deny ẹ̀, ó máa yọ kúrò. Kí ló lè fà á? The spirit of delusion ó ti attack ọmọ Ọlọ́run yẹn, bóyá mentally, bóyá spiritually, bóyá psychologically, bóyá emotionally, in as much tí ẹ̀mí yẹn ti take over, ó máa deny ọmọ Ọlọ́run yẹn láti enjoy his inheritance in Christ. Now listen to this. ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ díẹ̀ nínú ìwé Samuel kejì orí kẹẹ̀ẹ́dógún, 2 Samuel 15. Samuel kejì orí ẹlẹ́ẹ̀kẹẹ̀ẹ́dógún verse 10 to 12. 2 Samuel 15 from verse 10. ẹgbọ́n tí mo fẹ́ kà jáde yìí, ohun tó bá jọra la máa fi wéra. ṣùgbọ́n Absalomu rán àmì sáàárín gbogbo ẹ̀yà Ísírẹ́lì wípé nígbà tí ẹ̀yin bá gbọ́ ìró ìpè, kí ẹ̀yin sì wípé Absalomu jọba ní Hebroni. àwọn wo ló rán? àwọn illegal people. àwọn wo ló rán? àwọn riffraffs. àwọn wo ló rán? àwọn criminals. àwọn wo ló rán? àwọn unlawful people. àwọn wo ni máa yí ìran? àwọn tí ìgbésí ayé wọn kò wà constitutional, àwọn tó go against the law of God and the love of human being. àwọn yẹn ló rán as spy kí wọ́n lọ dilute àwọn ọmọ Ọlọ́run ní Israeli. ó rán wọn sáàrin àwọn èèyàn, wọ́n lọ publicize, wọ́n lọ advertise lórí gbogbo social media, wọ́n lọ advertise, wọ́n lọ publicize ẹ̀ lórí gbogbo newspaper, lórí gbogbo airwaves, wọ́n lọ advertise, wọ́n lọ publicize ẹ̀ gbogbo tí Absalomu ń ṣe nípa ìtàn láti gba ìjọba lọ́wọ́ bàbá ẹ̀ Dáfídì. nígbà tí ẹ̀tàn yẹn ó ti lọ viral, ó ti wọ gbogbo mentality àwọn èèyàn, ó ti wọ̀ wọ́n lákàn wọ̀ wọ́n lára. Look at verse 11. igba ọkùnrin, that is 200 men, innocent 200 men ni wọ́n tẹ̀lé, wọn ò tiẹ̀ mọ̀. Look at what the Bible say. igba ọkùnrin sì bá Absalomu ti Jerusalem jáde nínú àwọn tí a ti pè, wọ́n sì lọ nínú àìmọ̀kan wọn. wọ́n dẹ̀ dìde, wọ́n tẹ̀lé máa yí gọ́gọ́, wọ́n tẹ̀lé nínú àìmọ̀kan wọn. bọ́n tí bá dùn wí, wọn kò sì mọ nǹkan kan. They know nothing. wọn ò mọ intention Absalomu, wọn ò mọ tó wà ní máìdí ẹ̀, wọn ò mọ satanic intention tó wà ní máìdí ẹ̀. àwọn kan tẹ̀lé gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀, bẹ́ẹ̀ ṣe gùtò náà lẹ́ṣẹ̀ gọ̀tò, wọ́n kàn tẹ̀lé. Somebody ẹjọ́, why are you following this one? I say, we are just following. Since everybody is following him, they also need to follow. So everybody is just following. Go. Wọ́n tẹ̀lé lọ́ba Bíbélì pé wọ́n lọ nínú àìmọ̀kan wọn. wọ́n tẹ̀lé nínú àìmọ̀kan wọn. intention ẹ̀ kò sọ fún wọn. èròǹgbà ẹ̀ kò jẹ́ ká mọ̀. máa yẹn wà practically evil, practically demonic. kò sọ tó wà ní máa jẹ fún wọn. àwọn 200 èèyàn wọ́n pa ìyàwó àtọmọ tì nínú ilé, wọ́n dẹ̀ ń tẹ̀lé máa yẹn tí wọ́n mọ tó lọ, wọ́n mọ tó lọ. ó ti dìlú wọn, ó ti tàn wọn, ó ti dé wọn má lógolo, ó ti bà mentality wọn jẹ́, ó ti rán iṣẹ́ ìṣìnà sínú ayé wọn mentally, psychologically. Absalomu ó ti di ayé wọn mọ́ báyìí nípa agbára iṣẹ́ ìṣìnà. wọ́n kàn tẹ̀lé gọ́gọ́ bó ṣe rí nígbà yẹn, ó ṣẹlẹ̀ lẹ́yìn sá. many people ayé wọn wà under manipulation, satanic manipulation. ẹni tó ń tẹ̀lé wọn mọ intention ẹ̀, wọn mọ èròǹgbà inú ẹ̀, wọn kàn tẹ̀lé gọ́gọ́ bẹ́ẹ̀, wọ́n tẹ̀lé, wọ́n tọ̀lé. That is why you must be very careful the kind of leader you are following. o láti wà very careful. o láti lajú ẹ, o láti kó sọjí,
irú adarí wo ló ń tẹ̀lé o láti sọjí o lè gbẹ̀rí bàbá àtìyá ẹ jẹ́ o mọ tó wà nínú ọkàn wọn irú adarí tó bá ń tẹ̀lé irú olórí tó jókòó lábẹ́ irú olórí tó bá ń tẹ̀lé especially àwọn tẹ́ ẹ pè ní mentor especially àwọn tẹ́ ẹ pè ní guardian you don't know their mindset o mọ intention wọn 200 wọn abandon project wọn abandon business wọn abandon destiny wọn abandon marriage wọn tẹ̀lé Absalom ẹni tó wà ní under the spirit of wickedness against his father wọ́n dẹ̀ ń tẹ̀lé kí ló ṣe fún wọn ó ti manipulate wọ́n ti di dàda ń didi wọ́n kàn ń tẹ̀lé ní wọ́n gọ̀ bíbélì pé wọ́n ń tẹ̀lé nínú àìmọ̀kan ó lè jókòó sí ṣọ́ọ̀ṣì kan nínú àìmọ̀kan o lè máa tẹ̀lé mẹ́ńtọ̀ nínú àìmọ̀kan o lè máa tẹ̀lé ìyá tàbí bàbá kan nínú àìmọ̀kan o lè máa tẹ̀lé tíṣà kan tàbí pòfẹ́sọ̀ kan nínú àìmọ̀kan o lè máa tẹ̀lé alágbàtọ́ kan nínú àìmọ̀kan o lè máa tẹ̀lé olóṣèlú kan nínú àìmọ̀kan. There are manipulators all around the world today, manipulating people, manipulating innocent people looking for God, killing people mentally, killing people emotionally through the spirit of delusion. Listen to this. 2 Kings chapter 22. 2 Kings 22. Look at what I saw there. 2 Kings chapter 22 from verse 20. Gbogbo ilẹ̀ mọ story yẹn. 2 Kings. Ẹja wò bẹ́ẹ̀. Thank you Jesus. 2 Kings chapter 22. Gbogbo ilẹ̀ rántí story yìí. Ọlọ́run sọ fún Ahabu, be careful. But máa yẹ ọgbọ́n ìkìlọ̀ Ọlọ́run. But lọ́jọ́ tí Ọlọ́run fẹ́ trap ẹ̀. Ẹ ka Bíbélì yìí dáadáa. Ọlọ́run wá béèrè pé ẹjọ́ ta ni yóò bá wa tún máa nìyí. Eléyìí ò ṣe dádúró kò gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ò bójúbọ̀rọ̀. Ta ló máa bá wa tán? Ẹ wo tí Ọlọ́run lọ engage láti mú ọkùnrin ọba láyé yìí. Olúwa ní ta ni yóò tún ríra mi Gileadi tó ń lọ tó ló fẹ́ lọ jagun yẹn torí a fẹ́ trap man yìí a fẹ́ mú balẹ̀ ẹ̀mí kan bá dìde pé ẹ release mi sá ẹ jẹ́ kí n lọ tó Olúwa ní báwo ni wàá ṣe Olóhun yóò di ẹ̀mí èké lẹ́nu gbogbo àwọn wòlíì tó ń prophesy fún ó ṣe máa kíyè sára lórí ọ̀rọ̀ àwọn wòlíì bẹ́ẹ̀ lómi fẹ́ tọ̀ wòlíì bẹ́ẹ̀ lómi fẹ́ wọṣọ wòlíì bẹ́ẹ̀ lómi fẹ́ mú mi wòlíì bí wòlíì ò bá ṣe há ẹlòmíì ò tọ̀ á ní wòlíì mi gbúdọ̀ sọ̀rọ̀ kí n tó lọ tọ̀ bládà ẹ̀ ò ní pẹ́ já torí Ọlọ́run ti fún ẹ ní mẹ́ntálítì pé títọ̀ bá ń gbọ̀n ẹ̀ kó lọ tọ̀ ṣé o ṣẹ̀ṣẹ̀ nídìí kẹ́nìkan máa prophesy pé Olúwa sọ pé ní ọ̀sán ọ̀la ni kó tọ̀ is there any prophecy like that? Don't be deceived. There are manipulators all around the world manipulating people, killing them through the spirit of delusion. Nígbà tí ẹ̀mí yẹn bẹ́ sẹ́nu àwọn wòlíì Bíbélì pé wọ́n bẹ̀ sí ní sọ ìsọtẹ́lẹ̀ èké láti bẹ̀ wọ́n trap ọba láyé yẹn wọ́n sì ó kú sójú ogun yẹn kò wọlé láàyè. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ̀mí burúkú ni ẹ̀mí yẹn ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn onígbàgbọ́ di akúrẹ̀tẹ̀. Ọ̀pọ̀ ní òtítọ́ tó wà lọ́wọ́ ẹ̀ láàárọ̀ ọjọ́ ti jábọ́lẹ̀ nígbà tí ẹ̀mí yẹn àtàkì. Inú rere ẹlòmíì ìtara ẹlòmíì sí iṣẹ́ Ọlọ́run sí ọ̀rọ̀ Ọlọ́run ìgbésí ayé àdúrà ẹlòmíì gbígbẹ́kẹ̀lé ẹ̀mí mímọ́ ní gbogbo ọ̀nà nínú ayé ẹlòmíì ẹ̀mí iṣẹ́ ìṣìnà ó ti jágbà lọ́wọ́ ẹ̀. Nígbà tí ọ̀tá bá fẹ́ gba òtítọ́ kúrò lọ́wọ́ èèyàn a sì rán iṣẹ́ ìṣìnà sí i. Ìjọ mẹ́yẹ àwọn ọmọ Ọlọ́run nínú ayé lẹ́nìsà tí wọ́n ti ju òtítọ́ sílẹ̀ wọ́n lọ di iṣẹ́ ẹ̀tàn mú. Ìjọ mẹ́yẹ àwọn onígbàgbọ́ lẹ́ni ìjọ mẹ́yẹ àwọn adarí ẹ̀sìn lẹ́ni tí wọ́n ti ju òtítọ́ sílẹ̀ wọ́n lọ gba iṣẹ́ ìṣìnà mú. Ẹ wo gbẹ̀yìn wọn ṣé bẹ́yìn náà ń gbọ́ káàkiri àgbáyé ẹ wo bí ìgbẹ̀yìn wọn ṣe rí ẹ wo bí ìgbẹ̀yìn wọn ṣe rí. Ìjọ mẹ́yẹ àwọn ọmọ Ọlọ́run lẹ́ni sá èyí tí òtítọ́ ti kúrò lọ́wọ́ wọn èyí tí òtítọ́ ti kúrò lọ́wọ́ wọn èyí tí òtítọ́ ti kúrò ní awọ́ wọn tí wọ́n padà sí iṣẹ́ ìṣìnà. Ibi ìlò òtítọ́ wà nígbà tí ọ̀tá bá fẹ́ mú òtítọ́ kúrò nínú ìjọ kan a sì rán iṣẹ́ ìṣìnà síbẹ̀.
nígbà tí ọ̀tá bá fẹ́ mú òtítọ́ kúrò lọ́wọ́ ọmọ Ọlọ́run kan a sì rán iṣẹ́ ìṣìnà sí. Nígbà tí iṣẹ́ ìṣìnà bá bẹ̀rẹ̀ ọmọ Ọlọ́run á ti ju òtítọ́ sílẹ̀. Kò ṣeé kà lẹ́nu nínú ayé ìjọ tó ti kúrò lórí òtítọ́ tí wọ́n sì mú iṣẹ́ ìṣìnà wọlé. Ṣe ni wọ́n dàbí ọkùnrin tó tẹ̀sẹ̀ tí inú igbó dé. Ohun tó jábọ̀ láti inú igbó Bíbélì pé kò yé òun gan. Àwọn ọmọ wòlíì tí wọ́n wá ń ṣe àṣàrò nínú port wọ́n ló gé sí pé ẹsẹ̀ bọ̀. Nígbà tí wọ́n dẹ̀ ń jẹ́ ni wọ́n bá pariwo mọ́ Èlíṣà, ikú ń bẹ nínú ìkòkò. Ẹni tó lọ mú wá òun gá ọmọ ẹ̀ka Bíbélì wọ́n ló kàn mú wá kò yé, ó kàn mú wá bẹ́ẹ̀ ó dẹ̀ dàpọ̀ mọ́ oúnjẹ tí wọ́n ń sè nínú ìkòkò yẹn. Nígbà táwọn ọmọ wòlíì wá ń jẹun wọ́n pariwo mọ́ Èlíṣà pé ikú ń bẹ nínú ìkòkò yìí. Ọpẹ́lọpẹ́ ìrànlọ́wọ́ wòlíì yẹn òun ló gbà wọ́n lọ́wọ́ ikú. Gbogbo wọn ìbá jẹ àṣàrò yẹn tán kọ́ dẹ̀ gbọ̀rún lọ. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ ìjọ Ọlọ́run lẹ́ni iṣẹ́ ìṣìnà ti mú òtítọ́ kúrò bẹ́ẹ̀. Mo fẹ́ bi ẹ́ léèrè ọmọ Ọlọ́run, ìjọ ṣì wà lójú ọ̀nà òtítọ́ yìí? Ṣé kìí ṣe torí mírèkù tó wà ló ṣe gba iṣẹ́ ìṣìnà bọ̀ kó lè tètè ní, kó lè tètè débẹ̀, kó lè tètè dórí oyè yẹn, káyé tètè morúkọ ẹ, káyé tètè lè mọ ẹ náà ní gbogbo ẹ̀jẹ̀ ń ru ní gbogbo ìgbà. Kò sọ́jọ́ kan tó ní ìsinmi. Iṣẹ́ ìṣìnà ni wọ́n fi gba àlàáfíà lọ́wọ́ ẹ. Iṣẹ́ ìṣìnà ni wọ́n fi gba ìsinmi lára ẹ. Nítorí ipò yẹn náà ni ìmí ò lè sunlé mọ́jú, ìmí kò lè sùn ti ìyàwó ẹ nítorí agbára tó wọ́n sàsára. Ìmí ò lè bá ìyàwó ẹ sùn, ó ti separate yàrá tọ́mọ àti ìyàwó kì í wọ̀ nítorí agbára ayé, nítorí ọrọ̀ àtọwọ́, nítorí àṣẹ òkùnkùn eléyìí tó fi àrẹ́sẹ̀ gbẹgbẹ̀rún èrò láti sáyé wọn dáyé ti ẹ̀ nìkan. Wọn ò lè sùn wọn dáadáa lẹ́yìn báyìí. Ìdí nìyí bí mi ìbá máa di ọ̀sẹ̀ kan láyé dandan ni kó pààyàn 3. Wọ́n ń bẹ nínú ayé lẹ́nìí ní ayé ìkẹyìn yìí. Ọ̀pọ̀ wọn ò ní sinmi mọ́, ọ̀pọ̀ wọn ò lálàáfíà nítorí iṣẹ́ ìṣìnà eléyìí tí ọ̀tá gbélé wọn láyà tí wọ́n sì ju òtítọ́ sílẹ̀. Òtítọ́ máa ń slow báwọn èèyàn ṣe mọ̀, bí àwọn èèyàn ṣe máa ń sọ òtítọ́ máa ń slow, ṣùgbọ́n ìfẹ́ tiẹ̀ ó lọ kọ́ni kéṣe. Iṣẹ́ ìṣìnà máa ń yá, ìfẹ́ tiẹ̀ kì í pẹ́. Ìdí ni tí Bíbélì wípé orin ayọ̀ àwọn èèyàn búburú fún ìgbà díẹ̀. Ọmọ Ọlọ́run wo bí tí òtítọ́ ò ti bọ́ lọ́wọ́ ẹ̀ nítorí tó fẹ́ dà. In the last 3 years now, church mélòó ló ti pààrọ̀, pastor mélòó ló ti pààrọ̀, èyí ìránṣẹ́ Ọlọ́run mélòó ló ti kọ̀ tó ti bú tó ní Ọlọ́run ò tọwọ́ wọn ṣe mírèkù fún ẹ. Church mélòó báyìí ló ti yí dé. Ibi tó ti kúrò lásìkò tó débi tó wà yẹn kí ló ṣẹlẹ̀ sí ẹ̀mẹ́ kó tó kúrò bẹ́ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ìjọ ò ti kó lórí ilé òtítọ́, òun claim pé o mọ òtítọ́ ṣùgbọ́n o ti sí agbára ẹ̀. Òun pariwo náà ìwọ náà èmi náà mọ Bíbélì, èmi náà mọ gbogbo ẹ̀, mi ìlú ò ní ìmọ̀. Agbára ńkọ́? Agbára dà. Bíbélì pé wọ́n ṣe ó ní àwọn kan wà ó ní wọ́n ṣe agbára rẹ̀. Wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run ṣùgbọ́n wọ́n ṣe agbára ẹ̀. Wọ́n ṣe agbára rẹ̀. Wọ́n claim pé Kírísítẹ́nì ni wọ́n claim pé ọmọ Ọlọ́run ni wọ́n. Àwọn náà máa dúró àgbà gbogbo ẹ̀ náà lè kọ́, wọ́n lè kọ́ tracts, wọ́n lè kọ́ magazine. Agbára ẹ̀bẹ̀dà wọ́n ṣe agbára rẹ̀. Paul sọ fún Timothy ó ní yẹra lọ́dọ̀ wọn, má jọ ń bá tiẹ̀ jẹ́, yẹra lọ́dọ̀ wọn. Iṣẹ́ ìṣìnà oníṣẹ́ tó burú jù tí ọ̀tá engage ní ìkẹyìn yìí láti ti ẹgbẹgbẹ̀rún èrò tó jẹ́ believer lọ sí ọ̀run àpáàdì. Ọ̀pọ̀ ti sọ òtítọ́ sílẹ̀, ọ̀pọ̀ ló ti di ọ̀tá àgbélébùú lẹ́lẹ́ẹ̀kejì, ọ̀pọ̀ ló ti di ọ̀tá Bíbélì, ọ̀pọ̀ ló ti di ọ̀tá òdodo. Ẹlòmíì ò fẹ́ gbọ́ òtítọ́ yẹn mọ́, ẹlòmíì ò fẹ́ rí ọ̀rọ̀ òdodo mọ́. Ṣé ni wọ́n dàbí Felix táyé òde òní eléyìí tó pe Paul wípé mo pápọ̀ ń sọ̀rọ̀ ìgbàgbọ́ jọ wá sọ ọ̀rọ̀ òdodo yẹn fún mi. Nígbà tí Paul bẹ̀rẹ̀ lọ́dọ̀ dómẹ̀ mo fẹ́ kó máa lọ lọ tí bá ní àkókò tó wọ̀ máa pè ẹ́ títí Felix fi jáde láyé kò ní àkókò míì mọ́ lọ́jọ́ tó sọ àkókò tó dáa ni. Ọ̀pọ̀ ló ti di Felix lóde òní. Anytime tó má ti ń ọ̀rọ̀ òdodo wọ́n postpone ẹ̀dí another time, wọ́n postpone ẹ̀dí another church, wọ́n postpone ẹ̀dí another pastor. Mo nígbà táwọn bá rí pastor tó dàbí eléyìí ẹlòmíà máa wá pastor tó bá èròǹgbà inú ẹ̀ mú. Kò fẹ́ pastor tí Ọlọ́run rán sí ṣùgbọ́n wọ́n fẹ́ pastor irú eléyìí tí máìdí ẹ̀ tó máìdí ẹ̀ sọ fún pé irú ẹ̀ lélẹ̀ ló ń fẹ́. Òun wá pastor
tó bá ìwé tó lọ kà mú, ó wá pásítọ̀ tó ń wá ète inú ẹ̀ mú, ó wá pásítọ̀ eléyìí tó bá èrò ọkàn rẹ̀ mú, kò wá pásítọ̀ eléyìí tí Ọlọ́run náà sí. ọ̀pọ̀ ló ti sọ òtítọ́ nù lẹ́nìí nítorí agbára àti ẹ̀mí iṣẹ́ ìṣìnà eléyìí tó attack wọn ní gbogbo yàrá. Now listen to this. eléyìí mo fẹ́ kẹ́ kíyèsí dáadáa. iṣẹ́ ìṣìnà ó ní oríṣiríṣi ọ̀nà tó máa ń gbà wọnú ayé èèyàn. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà wọ̀nyí la kì í fura sí nígbà míì. ẹja rúra wa létí ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà èyí tó lè mú ká kíyèsára sírú àwọn ọ̀nà yẹn tó máa ń wá. fún àpẹẹrẹ, iṣẹ́ ìṣìnà ó máa ń wá nípa idea èyí tí ẹnìkan introduce sí wa, tàbí eléyìí táwa gangan produce ṣùgbọ́n tó lòdì sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. idea or concept eléyìí tó wà anti-gospel, eléyìí tó lòdì sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. ṣé ní gbogbo ibikíbi tí ideas yẹn bá ti wà, ibikíbi tí concept yẹn bá ti wà, ibikíbi bóyá látọ̀dọ̀ ẹ tàbí lọ́tọ̀ ẹnìkan tó introduce ẹ sí ẹ, bóyá o gbọ́ tàbí o kà nínú ìwé, idea tó bá ti lòdì sí òtítọ́ Bíbélì yìí, ẹ̀mí iṣẹ́ ìṣìnà ni. ó lè máa mú wá fún ẹ kó ra mọ́tò, kó fẹ́ àwọn obìnrin tó fún ẹ, ọ̀gbẹ̀ yẹn yóò yóò lóko àdá. ìdí tí Bíbélì pé òpin kan sàn ju ìbẹ̀rẹ̀. Absalom rò kó ń dùn nígbà tó bẹ̀rẹ̀. ẹ mọ ikú ẹ, irun ẹ ló kọ́ igi, kò wà lókè, kò kán òkè, kò kánlẹ̀. ibẹ̀ ni wọ́n gun lọ́kọ̀ pa sí. miserable end ló ní. bí ò bá gbé gbogbo àwọn tí ẹ̀mí yẹn attack nínú Bíbélì, ẹ má rò pé àwọn náà lè lùyọ. tá a bá tètè múra àyẹ̀rí níbẹ̀, olódodo rí ibi tẹ́lẹ̀ Bíbélì pé ó rọra yàgò. aṣiwèrè tí òye ẹ ò pọ̀, wọ́n ló dára ẹ̀ lójú, self confidence, ó kó sí kòtò, ọwọ́ sì bú. ẹ wo bí ẹ̀yin àyànfẹ́, any idea, any concept, whether borrowed or from you, you read it in a book or o listen sí nínú any teaching. ẹ̀rí pé teaching ti pọ̀ káàkiri ayé sìn, lórí ayélujára, nínú teaching ti pọ̀. so tó o bá mọ̀ bí wàá ṣe mú, kó listen, kó balance ẹ̀ pẹ̀lú òtítọ́ Bíbélì, it is a road to nowhere. error òun ló fèsì wà níwájú yìí. idea, concept, theory tó bá ti lòdì sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí iṣẹ́ ìṣìnà ni láti dá ayé ènìyàn lóró. number 2, ẹ kíyèsí eléyìí dáadáa. number 2, báwo la ṣe mọ̀ ẹ̀mí iṣẹ́ ìṣìnà ó máa ń wọnú ayé èèyàn wá? nípa àgbékalẹ̀ òfin. ìgbékalẹ̀ òfin, ẹ̀mí iṣẹ́ ìṣìnà lè wá bẹ̀ wọnú ayé èèyàn. òfin tí ènìyàn gbé kalẹ̀ èyí tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo òfin, ìgbékalẹ̀ òfin tó bá ti lòdì sí ìwà ọmọnìyàn, gbogbo àgbékalẹ̀ òfin tó bá ti lòdì sí ètò àti èròǹgbà Ọlọ́run tá a kọ nínú ọ̀rọ̀ rẹ̀, iṣẹ́ ìṣìnà ló ń wọlé pẹ̀lú. ó ṣetán láti afflict, ó ṣetán láti cage, ó ṣetán láti trap, ó ṣetán láti rob, ó ṣetán láti deny nínú ayé ni. number 3, iṣẹ́ ìṣìnà ó máa ń wá láti inú àwọn systems, àwọn ìgbékalẹ̀, àwọn ìlànà ìgbékalẹ̀ tá ń pè ní systems. àwọn system tó bá ti lòdì sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, iṣẹ́ ìṣìnà ti ń wọlé bọ̀. number 4, iṣẹ́ ìṣìnà máa ń wá nípa májẹ̀mú, àdéhùn, ẹ̀jẹ́, eléyìí tó bá ti lòdì sí májẹ̀mú mímọ́ Olúwa, iṣẹ́ ìṣìnà ló ń bọ̀. iṣẹ́ ìṣìnà máa ń wá nípa àṣà èyí tí a ń pè ní culture. ọ̀pọ̀ níṣẹ́ ìṣìnà ti wọnú ayé ẹ̀ nípa àṣà eléyìí tí ènìyàn gbé kalẹ̀ tí wọ́n pè ní òtítọ́. number 6, iṣẹ́ ìṣìnà máa ń wá nípa ìṣẹ̀ṣe, tradition, culture, àṣà àti ìṣẹ̀ṣe. ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tó bá ti lòdì sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, iṣẹ́ ìṣìnà ló mú wọ̀
láti attack ayé ènìyàn. Number 7, iṣẹ́ ìṣìnà máa ń wà, a kì í sábà fúnra. Iṣẹ́ ìṣìnà máa ń wà láti inú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, signs and wonders. Eléyìí tí ẹgbẹgbẹ̀rún ènìyàn ń wá kiri lẹ́yìn, ọ̀pọ̀ ló ti gbaṣẹ́ ìyanu dáná láti bẹ̀ wọ́n kọlu iṣẹ́ ìṣìnà. Number 8, iṣẹ́ ìṣìnà, delusion, ó máa ń wá kọlu ayé èèyàn láti inú ojú rere èyí tá a fún èèyàn. Ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi o. Ojú rere tá a fẹ̀tàn fún ẹ ṣùgbọ́n tó mọ̀, ẹni tó ràn ẹ́ lọ́wọ́ ṣùgbọ́n tí èrò inú ẹ̀ korò, ẹni tó sọ pé kó gbà, ẹni tó rò pé ó ń nu omi jí ẹnu, ẹni tó rò pé ó ń gbé ẹni gbọ̀gbọ́ ṣùgbọ́n tó ní ète míì sí ẹ nínú ọkàn. Láti bẹ̀ iṣẹ́ ìṣìnà lè gbà. Ìjọ mẹ́yàwó yẹn tó ń regret lẹ́yìn torí tí wọ́n gbà lọ́wọ́ ọkùnrin nígbà kan, òun ló rán wọn sọ́run lójijì. Owó tí wọ́n gbà lọ́wọ́ ẹnìkan gbà ló sọ wọn aláàbọ̀ ara ní. Ìrànlọ́wọ́ tí wọ́n gbà lọ́wọ́ ẹnìkan níbìkan lọ́jọ́ kan, olóṣèlú ẹlòmíì dèrò ẹ̀wọ̀n, ẹlòmíì ń kábàámọ̀ lẹ́ni, ìbámọ̀ kí n má gbà, ìbámọ̀ kí n má gbà, ìbámọ̀ kí n má jẹ. Ojú rere òdì tá a fún yàn nípa ètè ọkàn búburú, ojú rere tá a fún yàn, ìrànlọ́wọ́ tá a fún yàn pẹ̀lú èròǹgbà ọkàn búburú, iṣẹ́ ìṣìnà ni wọ́n láti mú kí èèyàn kábàámọ̀ níbẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbogbo àwọn nǹkan méjèèjọ yìí, ọ̀pọ̀ ló ti kọlu iṣẹ́ ìṣìnà láyé látinú ojú rere òdì tí wọ́n fún, látinú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lọ́wọ́ ẹnìkan tí wọ́n ló ń ṣe mírèkù, lọ́wọ́ ẹnìkan tí wọ́n ló ń ṣe ìyanu. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kọjú iṣẹ́ ìṣìnà láyé lẹ́nu látinú ìṣẹ̀ṣe, látinú àṣà, ẹ̀rí, látara májẹ̀mú. Ẹlòmíì kọlu iṣẹ́ ìṣìnà látinú ìgbékalẹ̀ ètò systems eléyìí táwọn kan gbé kalẹ̀ bóyá nípa tara àbí nípa tẹ̀mí, eléyìí tó kéèjì wọn tí wọ́n fi gbádùn òmìnira Kristi. Ọ̀pọ̀ ló kọlu iṣẹ́ ìṣìnà lẹ́nu sá, wọn ò lè dìde mọ́. Ọ̀pọ̀ tí ń kábàámọ̀, iṣẹ́ ìṣìnà kọlu ayé wọn látinú òfin tẹ́nìkan gbé kalẹ̀. Tí Jésù ò bá pààrọ̀ òfin Mósè ìbá dé gbogbo ayé nígbèkùn títí dọ̀la. Bẹ́ẹ̀ ni àwọn òfin míì káàkiri bẹ́ẹ̀, gbogbo ìdílé, gbogbo ìran, òun ló ní àwọn òfin èyí tí wọ́n fi agbára Sátánì gbé kalẹ̀ lórí àwọn ọmọ ìran yẹn, lórí àwọn ọmọ ilé yẹn, èyí tó ń ṣiṣẹ́ ibi àti ìkábàámọ̀ lórí ayé wọn títí dọ̀la. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ọ̀pọ̀ èrò inú, èròǹgbà ọkàn ẹlòmíì, èyí tí ẹ̀mí iṣẹ́ ìṣìnà inspire ẹ̀ tó ní ṣe lòun receive rẹ̀ lọ́wọ́ Ọlọ́run, nígbẹ̀yìngbẹ̀yìn ohun tó gbé kalẹ̀ yẹn ó di ìdè fún ẹgbẹgbẹ̀rún èrò láyé. Bí wọ́n ti jẹ, bí wọ́n ti rà, bí wọ́n ti gbé wọ̀ ni wọ́n wọnú ìdè láì mọ̀. So láti wá convince ẹgbẹgbẹ̀rún èrò yìí, ó di iṣẹ́ ẹ̀mí mímọ́ àti agbára ọ̀rọ̀ lọ. Ìjọ ń wò mí lálẹ́ yìí tí ẹ̀mí iṣẹ́ ìṣìnà ó ti kọlù ẹ̀. Ìjọ ń wò mí lọ́kùnrin àti lóbìnrin, iṣẹ́ ìṣìnà ó ti kọlù spirit man ẹ̀. Òfin wo láyé ẹ̀ ń tẹ̀lé? Ètò kórìíra òtítọ́ ọ̀rọ̀ lọ́rùn. Májẹ̀mú wo ló wọ̀? Bóyá o mọ̀ àbí o mọ̀, májẹ̀mú tó mọ̀ tó wọ̀ tí wọ́n gan mọ̀ wọ́n lòdì sí òtítọ́ ọ̀rọ̀ lọ́rùn. Iṣẹ́ ìṣìnà ni wọ́n. Ta ló ń fún ẹ ní nǹkan? Ta ló ń tọ́jú ẹ? Ta ló ń ràn ẹ́ lọ́wọ́? Ṣùgbọ́n tí ètí ọkàn ẹ burú pé ohun tó ń fún ẹ lọ́fẹ̀ẹ́ yìí, inú ìdè ló fi gbé ẹ wọ̀. Ojú rere tó ń fún ẹ yìí ṣe ló ń fi ra nǹkan tó wà vital nínú ayé ẹ. Owó tó ń fún ẹ yìí ṣe ló ń fi wú nǹkan jáde nínú ayé ẹ. Tó o sì mọ̀, ojú rere òdì, owó òdì, ìrànlọ́wọ́ òdì, ìgbénígbọ̀wọ́ òdì. A ní má wọ́rì má bá ẹ ṣe, má wọ́rì má bá ẹ ṣe, má wọ́rì má bá ẹ náwó sí, ìwọ farabalẹ̀, owó tó máa lò lélẹ́yìí ó ti wà ńlẹ̀, inú ẹ̀ dẹ̀ dùn. Láì mọ̀ pé ohun kankan wà vital nínú ayé ẹ tó fẹ́ fi wú jáde. Wọ́n ti fi ayé ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ sàré lórí àwọn kan wọ̀nyí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àkókò ti tó. Ìbéèrè náà rèé, báwo la ṣe lè bọ́ lọ́wọ́ ẹ̀mí àtagbára iṣẹ́ ìṣìnà? Ibi tá a kà lẹ́ẹ̀kan yẹn ó ti fojú ánsà hàn. Tẹsalóníkà kejì orí kejì látẹsẹ̀ ẹ̀kẹwàá
ó ní wọn gba ìfẹ́ òtítọ́ tí ìbá gbà wọ́n là, ó ní torí pé wọ́n kọ̀ iṣẹ́ ìṣìnà ráàyè wọnú ayé wọn. Ìfẹ́ òtítọ́, kí la ń pè ní ìfẹ́ òtítọ́? Ọ̀rọ̀ méjì ni wọ́n papọ̀ níbẹ̀ yẹn o, ìfẹ́ àti òtítọ́. Tó bá dẹ̀ wo àwọn ọ̀rọ̀ méjèèjì yìí, ó líǹkì mú àwọn kan. Tó bá ka bíbélì yẹn, bíbélì pé ìfẹ́ ni Ọlọ́run. Ka bíbélì yẹn dáadáa, ìfẹ́ ni Ọlọ́run. Tó bá dẹ̀ wá wo òtítọ́, nígbà tí Jésù dé, ó lémi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Now bí Ọlọ́run bá jẹ́ ìfẹ́, ta ni ìfẹ́ rán? Ìfẹ́ rán òtítọ́. Ta wá ní òtítọ́? Jésù Kristi olùgbàlà. Ìfẹ́ ló rán òtítọ́ wáyé, bọ̀ torí pé wọ́n kọ̀ òtítọ́. Ẹni tó kọ̀ òtítọ́ Jésù ló kọ̀. Ẹni tó kọ̀ Jésù ṣe ló kọ̀ ìfẹ́. Ẹni tó kọ̀ ìfẹ́ Ọlọ́run ló kàn. Ẹ wo bí ẹ̀yin ọmọ Ọlọ́run, ìfẹ́ òtítọ́ tí ìbá ń gbà wọ́n là, ó ní wọ́n reject ẹ̀, wọ́n abandon ẹ̀, wọ́n deny ẹ̀. Ìfẹ́ òtítọ́ tí ìbá ń gbà wọ́n là, wọ́n ṣata ẹ̀, wọ́n pàtì, wọ́n fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀, wọ́n sọdá láì lágbára. Ìfẹ́ òtítọ́ wa ń wò wọ́n káwọ́ gbéra báyìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ wo bí ọ̀nà kan ṣoṣo rèé. Ìfẹ́ òtítọ́ yìí a ò rá wọn méjèèjì pẹ̀lú ojú báyìí, ṣùgbọ́n kìnnì kan so nídùúró wọn nínú ayé yìí. Ohun tó so nídùúró wọn yìí, òun ló wà lọ́wọ́ gbogbo kìrìsìtẹ́nì pátá. Òrè aṣojú ìfẹ́ òtítọ́ rèé nínú ayé. Ọlọ́run rèé nínú pépà, Jésù rèé nínú pépà. Ìfẹ́ ni Ọlọ́run, ìfẹ́ òtítọ́, Jésù ni òtítọ́. Ìfẹ́ rán òtítọ́ wáyé. Àwọn méjèèjì ni wọ́n parapọ̀ láti ṣiṣẹ́ òmìnira ibi àti ẹkú lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ikú àti ọ̀run àpáàdì. Ìfẹ́ wá rán òtítọ́ wá. Òtítọ́ rèé a ò fojú ara rí, ṣùgbọ́n òtítọ́ odidi èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, in the person of Jesus Christ. Now ó ti parí iṣẹ́ yẹn, ó ti lọ jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run, ibẹ̀ ló ti ń bẹ̀bẹ̀ fún wa. Kò jókòó síbẹ̀ kó máa tayín, kò jókòó síbẹ̀ kó máa mú juice. No, ó ń bẹ̀bẹ̀ fún gbogbo àwọn olódodo nínú ayé ìkẹyìn yìí. Bọ́ọ̀lù la ṣe fẹ́ rí àwọn méjèèjì. Ọlọ́run ò ṣe fojú ara rí, Bíbélì pé ẹnikẹ́ni ò rí rí, kò sẹ́ni tó rí rí. Jésù olùgbàlà kò sẹ́ni tó rò náà rí, ṣùgbọ́n kíní tó so nídùúró wọn yìí, gbogbo èèyàn ló ní, gbogbo èèyàn ló mọ̀, gbogbo èèyàn ló ń kà. Òrè ìfẹ́ òtítọ́ rí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run àti agbára rẹ̀. Ìfẹ́ òtítọ́ yìí òun ni àwọn ènìyàn kọ̀. Gbogbo kìrìsìtẹ́nì tó kọ̀ ọ̀rọ̀ yìí, Bíbélì pé iṣẹ́ ìṣìnà yóò mú un. Gbogbo kìrìsìtẹ́nì tó pa ọ̀rọ̀ yìí tì, gbogbo kìrìsìtẹ́nì tó ní ti ọ̀rọ̀ yìí báwo, gbogbo kìrìsìtẹ́nì tí kì í ka ọ̀rọ̀ yìí, gbogbo kìrìsìtẹ́nì tí ò gba ọ̀rọ̀ yìí gbọ́, gbogbo kìrìsìtẹ́nì tí kì í ṣe tó wà nínú ọ̀rọ̀ yìí, ó rọrùn fún wọn láti bọ́ sọ́wọ́ iṣẹ́ ẹ̀tàn. Olúwa bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn kí wọ́n bá lè gba èké gbọ́. Ohun tí ó kó wa yọ lọ́wọ́ èké ìkẹyìn yìí, òun rèé òtítọ́ tí wọ́n kọ sínú pépà, ìfẹ́ tí wọ́n kọ sínú pépà, odidi ènìyàn tí wọ́n pè ní òtítọ́ tó sọ̀rọ̀ ẹ̀dí tí wọ́n kọ sínú pépà. Òun lélẹ́yìí ẹ̀yà àyànfẹ́, ọ̀nà láti lè bọ́ lọ́wọ́ iṣẹ́ ìṣìnà ní ìkẹyìn ayé yìí, òun ni gbígba òtítọ́ gbọ́, gbígba òtítọ́ gbọ́, gbígba òtítọ́ gbọ́. Ọjọ́ mélòó ló máa ń ka Bíbélì ẹ lọ́sẹ̀? Láàárín ọ̀sẹ̀ wákàtí mélòó ló fi ń ka Bíbélì ẹ? Ǹjọ́ ti ẹ̀ jìnnà sí Báíbù ẹ? Ǹjọ́ ti mú Bíbélì ẹ lọ́rẹ̀ẹ́? Kì í ṣe ìṣìnà ìkẹyìn ayé yìí kó má bàa polówó ara ẹ̀ lórí ayé ẹ̀. Ǹjọ́ máa ń ka Bíbélì? Ǹjọ́ ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run? Níbo ló ka Bíbélì ẹ dé báyìí? Apá abo ló máa ń kà nínú Bíbélì, apá abo ló kì í kà. Nígbà tí Báíbù pé gbogbo ìwé mímọ́ ló ní ìmísí Ọlọ́run, ló ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni àti fún ìkọ́ni tó wà nínú òdodo, kí ènìyàn Ọlọ́run kó bá lè pé eléyìí tá a múra sílẹ̀ fún iṣẹ́ rere gbogbo. That is 2 Timothy 3 verses 16 to 17. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àkókò ti tó báyìí. Báíbù tèmi sọ fẹ́ mi o, nínú ìwé Timothy kejì orí 13 ó ní àwọn ẹlẹ́tàn yóò máa gbilẹ̀ ní ìkẹyìn yìí, wọ́n máa tán ní, ó ní àwọn sì máa tàn wọ́n. Ìwé Jóòbù ló fi yé mi pé àtẹni tó ń tàyàn àtẹni tá ń tàn, ó ní Ọlọ́run lẹ́dẹ̀dá àwọn méjèèjì. Kí ló ṣẹlẹ̀ sáwọn méjèèjì? Ẹnìkan ń tàn ẹnìkan, wọ́n ń tàn ẹnìkan. Ìbéèrè mi rèé, ta ló ń tàyàn, ta ni wọ́n ń tàn? Ẹni tó ń tàyàn kí ló dé tó ń tàn ni? Ẹni tá ń tàn bí ò bá múra kí ni yóò ṣẹlẹ̀ sáyé ẹ̀? Ẹ̀yin àjọ̀fẹ́, ẹ̀tàn ni yóò mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lọ sí ọ̀run àpáàdì, torí wọ́n gba iṣẹ́ ìṣìnà gbọ́, wọ́n gba èké gbọ́ nípa iṣẹ́ ìṣìnà. Nípa bẹ́ẹ̀ ó lè bí ọ̀run tó ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn kó bá lè gba èké gbọ́,
nígbà ìgbẹ̀yìn ó ní wọn ó ṣègbé lórúkọ Jésù ó ní ṣègbé. mo ní prayer point kan láti gbà pẹ̀lú yín ní alẹ́ yìí ṣùgbọ́n kí n tó pè àdúrà ẹ̀ fún gbogbo ènìyàn níbikíbi tó bá wà gẹ́gẹ́ bí ọkùnrin tàbí obìnrin tó bá wò mí tó ti fi ayé ẹ̀ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà ẹ̀ ò ṣe jẹ́ ká gbégbèsè jẹ́ ká jọ gbégbèsè báyìí. ojúlówó àǹfààní ó ní àǹfààní tó ní nísìn àǹfààní tó lágbára jù láyé ni ìjọba kó lè lò láti yí ìtàn yẹn padà. tó bá wò mí lọ́kùnrin àti lóbìnrin tó o bá ti sọ̀rẹ́ndà ayé ẹ̀ fún Jésù o ò tí fi ìjọ̀wọ́ ayé ẹ̀ fún o ìgbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà. wọ́n wà láàrin àwọn ẹlẹ́sìn lásán tí wọ́n kàn gbẹ́sìn sórí ṣùgbọ́n tí wọ́n ti yọ̀ǹda ayé wọn fún Jésù gẹ́gẹ́ bí Olúwa wọn àti olùgbàlà wọn. Bíbélì wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ojú òní tì ó dẹ̀ lẹ́nikẹ́ni tó bá kípe orúkọ Olúwa ó lóun là ń gbàlà ó nítorí ọkàn la fi ń gbàgbọ́ sí òdodo ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàlà. so mo fẹ́ kó fẹnu ẹ jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà ẹ kó bá lè gba ọkọ̀ ayé ẹ 2021 yìí. èmi àti ọmọ tí ó ṣẹlẹ̀ ń bẹ́ ọ kò sí gbogbo wòlíì láyé tó mọ̀ pé COVID-19 ó máa di ayé mú ní láṣìá bẹ́ẹ̀ni àti ẹ ò ṣe mọ̀lá ẹni tó mọ̀lá jẹ́ kájọ connect mọ́ tó o bá ti ṣe tán báyìí láti jọ̀wọ́ ayé ẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa rẹ àti olùgbàlà rẹ. gbé ọwọ́ ọ̀tún ẹ lé àyà ẹ níbikíbi tó o bá ti wò mí lọ́kùnrin àti lóbìnrin gbé ọwọ́ ọ̀tún ẹ lé àyà ẹ báyìí kó o wá fẹnu ẹ jẹ́wọ́ kó o lè bọ́ torí mo mọ̀ bí mo ṣe introduce ẹ fún ẹ ohun tí èèyàn ò ní èèyàn kì í fún yẹn o. wòlíì ni bàbá àti ìyá tó bí mi mo pàdé Jésù ní 1996 látijọ́ tí wọ́n ti bí mi. so máa sọ pé bàbá mi bishop ni ìyá mi prophetess ni ẹ̀tàn ní gbogbo ẹ ìgbàgbọ́ bàbá ẹ̀ ò gbà ẹ́ là ẹnikẹ́ni tí ẹ ò bá kọrúkọ ẹ̀ sí inú ìwé ìyè ó ní àtọ̀ sínú adágún iná. bàbá mi ni wòlíì kí ló dé sọ mí sọ̀rọ̀ àpáàdì Ọlọ́run ò ní gbọ́ yẹn wọ́n máa béèrè lọ́wọ́ ẹ pé ìjọ ti jẹ́wọ́ Jésù ní Olúwa rẹ àti olùgbàlà rẹ. eléyìí ni mo fẹ́ kó ṣe lé ní ọ̀rẹ́ mi lọ́kùnrin àti lóbìnrin jàjọ ṣe ojú ò ló tiẹ̀ nígbẹ̀yìn kàkà bẹ́ẹ̀ àwọn ọ̀tá ẹ̀ lójú máa padà tì bí ọwọ́ ọ̀tún ẹ̀ lé àyà ẹ̀ ó yá máa sọ tẹ̀lé pẹ̀lú ìpinnu sọ pé bàbá mo tọ̀ ọ́ wá ní orúkọ Jésù mo jẹ́wọ́ pé ẹlẹ́ṣẹ̀ ni mí ṣùgbọ́n lónìí mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi mo sì kọ̀ wọ́n sílẹ̀ mo gbàgbọ́ pé Jésù wá sáyé a sì pa a sì sìn ní ìjọ́ kẹta ó sì jíǹde fún ìdáláre mi. nítorí náà lónìí mo jẹ́wọ́ Jésù ní Olúwa mi àti olùgbàlà mi. mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi lónìí mo sì kọ̀ wọ́n sílẹ̀. mo yọ̀ǹda ayé mi fún ẹ ìwọ Jésù olùgbàlà máa darí ayé mi kí o sì máa tukọ̀ ayé mi máa jẹ́ Olúwa mi kí o sì máa jẹ́ olùgbàlà mi. látẹ̀ní lọ mo jẹ́wọ́ pé mo ti di ọmọ Ọlọ́run mo ti di àtúnbí mo ti di àyànfẹ́. sórí tó o bá ti sọ bẹ́ẹ̀ ìwọ ọ̀rẹ́ mi má ti gbé ọwọ́ ẹ kúrò ní àyà ẹ jẹ́ kí n gbàdúrà pẹ̀lú ẹ. bàbá ní orúkọ Jésù mo dúpẹ́ ní ọwọ́ rẹ bàbá ọ̀run fún oore ọ̀fẹ́ tó fi wá àwọn ènìyàn yìí rí àánú tó sì fi gbà wọ́n. bàbá wa ọ̀run mo bẹ̀ ọ́ lónìí o oore ọ̀fẹ́ àti àánú tó fi wá wọn rí tó dẹ̀ fi gbà wọ́n lórúkọ Jésù oore ọ̀fẹ́ àti àánú ìjẹ́ kó pa wọ́n mọ́ agbára rẹ kó sàbálẹ̀ wọn ẹ̀mí mímọ́ kó wọnú ọkàn yín látẹ̀lé lọ kẹ́ ẹ máa bá Olúwa rìn lórúkọ Jésù ẹ ò ní padà sẹ́yìn mọ́ agbára máa lọ má dẹ́ṣẹ̀ mọ́ kó wọnú ayé yín ní orúkọ Jésù ẹ máa bá Olúwa rìn nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ ò dé ìjọba Ọlọ́run òwe ajá ti padà sí ebi ẹ lórúkọ Jésù òwe yẹn ò ní ṣẹ lórí yín ẹ máa bá Ọlọ́run rìn ojú òde ní tì yín nígbẹ̀yìn ẹ ò dé ìjọba Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa amen. tó bá ti ṣe bẹ́ẹ̀ tán ọ̀rẹ́ mi congratulations mo kí ẹ kú oríire ohun tí wàá ṣe lélẹ́yìí ní àdúgbò tó wà yẹn àti ní ìlú tó ti ń wò mí gbégbèsè ìgbàgbọ́ ńlá wọ àdúgbò tàbí ìlú yẹn church tí wọ́n ti ń gbàdúrà tí wọ́n dẹ̀ ń sọ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro wọnú ìjọ yẹn darapọ̀ mọ́ wọn ẹ máa jọ dàgbà nínú agbára Kristi àti ìmọ̀ ẹ̀ nípa bẹ́ẹ̀ ẹ máa dúró de bíbọ̀ Jésù Olúwa ní ẹlẹ́ẹ̀kejì mo kí ẹ kú oríire o gbogbo ìwọ ọmọ Ọlọ́run tó wù mí wàyí o ẹ jẹ́ kí gbogbo wa jọ gbàdúrà Olúwa láti èní lọ mo pàṣẹ ìwọ agbára iṣẹ́ ìṣìnà lórí ayé mi lórí àyànmọ́ mi nípa ẹ̀jẹ̀ Jésù ẹ já ìdè yín lára mi ẹ pè Jésù ní àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní agbára ńlá ti Jésù gbogbo ìjọba ìṣàkóso
agbára iṣẹ́ ìṣìnà lórí ayé mi lórí àyànmọ́ mi nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù láti èní lọ ẹ já ìdè yín lára mi lórúkọ Jésù ẹ já ìdè yín lára mi lórúkọ Jésù ẹ máa já ìdè yín lára mi láti èní lọ mo gba ìṣẹ́gun gbogbo tí wọ́n ti fi iṣẹ́ ìṣìnà tí wọ́n ti fi jí kó lọ nínú ayé mi àti nínú ayé àwọn tó wò mí lórúkọ Jésù Olúwa dá padà jẹ́ kára àmúgbà kí ọ̀nà wa làjù báyìí lọ bàbá gba gbogbo ògo ní orúkọ Jésù Kristi Olúwa wa amen. Lọ́wọ́ tún ẹ sí screen yẹn ọ̀rẹ́ mi jẹ́ kí n gbàdúrà pẹ̀lú ẹ bàbá ní orúkọ Jésù mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa bàbá torí pé fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti fi wá sípò eléyìí tó fi wá sí yìí oore ọ̀fẹ́ àti àǹfààní tàdé nígbà látọ̀dọ̀ rẹ ni olóòyàn wá ó dẹ̀ fi wá sípò ipò tó dẹ̀ fi wá sí olóhùn tá a máa ń dè láyé ọlá ó dè lọ́run bàbá mo pàṣẹ gbogbo ìjọba àti ìṣàkóso àti agbára iṣẹ́ ìṣìnà lórí ayé mi àti lórí gbogbo àwọn olùgbọ́ mi ní alẹ́ yìí nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ẹ já ìdè yín ìdè náà kò já lára ẹ mo tú ẹ sílẹ̀ nípa agbára ẹ̀jẹ̀ Jésù ìkólọ tí wọ́n ti fi agbára iṣẹ́ ìṣìnà gbà nínú ẹ̀mí nínú ara nínú ọpọlọ nínú àyẹ̀mọ́ ẹ lórúkọ Jésù ó yá gba ẹrù ayé ẹ padà gba àlàáfíà ẹ gba ìsinmi ẹ gba ìfọkànbalẹ̀ ayé ẹ kó tẹ̀síwájú ògo kó dẹ̀ di mímọ́ Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa amen hallelujah mo gbé Ọlọ́run ga fún ayé yín látẹ̀ní lọ o gbọ́dọ̀ jìnnà sí bíbélì ẹ bíbélì bí ká fẹsẹ̀ múlẹ̀ ká fẹsẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ yìí ká fẹsẹ̀ múlẹ̀ ká wálẹ̀ jè Ọlọ́run fẹ́ ká jè ká dẹ̀ fẹsẹ̀ múlẹ̀ nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run o gbọ́dọ̀ jẹ́ kìrìsìtẹ́nì tó mú bíbélì ẹ lọ́kùnkúndùn kó bá lè bọ́ lọ́wọ́ manipulative system ẹ̀mí iṣẹ́ ìṣìnà èyí tó ṣiṣẹ́ ní ìkẹyìn ayé yìí ní agbára Jésù Kristi olùgbàlà ó di ọjọ́ Wednesday tí a tó kọ́ra wa gbogbo ìpàdé àwọn ọkùnrin ìpàdé àdúrà àwọn ọkùnrin lórí afẹ́fẹ́ yìí ní aago 9 láàárọ̀ ní ọjọ́ Wednesday kó tó dìgbà náà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà ìsinmi ní gbogbo ìhà lórúkọ Jésù kó wọnú ayé ẹ̀ agbára ìrànlọ́wọ́ kó dìde tì ẹ́ ìgbénígbọ̀wọ́ ní gbogbo ìhà lórúkọ Jésù kó wọnú ayé ẹ̀ ìrànlọ́wọ́ máa lé ẹ bá wàá dẹ̀ ráàánú gbà ọkàn ẹ̀ dẹ̀ máa balẹ̀ ó dẹ̀ tì rí bẹ́ẹ̀ ǹjẹ́ kó lè fẹ́ Jésù Olúwa wa ìfẹ́ tọ́lọ́run ìdàpọ̀ tẹ̀mí mọ́ kó wà pẹ̀lú yín kó sì wà pẹ̀lú èmi náà ní orúkọ Jésù Kristi Olúwa wa amen. God bless you. God bless you.